Olusọ Agutan. Oluwa Olusọ Agutan wa Olupamọ Israeli ani nitan Olọrọ repete emi ko shaini o ninu Olodumare oba emi ko shaini rara lopọ lopọ nire nwa mi wa o ofi mi lokan bale o ma yo mi kun o mu mi dubule ninu papa oko tutu o mu mi lo sinu iha omi dida keroro o tu okan mi lara o mu mi lo nipa ona ododo nitori oruko re ni to oto bi mo ti le rin laarin afonifoji ojiji ku emi ki yo beru ibi kankan akoni eleru olugbeja nbe leyin mi gbon gbon bi oke oke gbon gbon mo gbo kan le o gbon gbon le mi duro mo feyin ti o mo faramo olorun igba ni gbon gbon akoni eleru olugbeja oni duro mi emi a soro ogo re aye yi ofurufu fi si owo re ojo de o ojo nfohun oru de oru fi imohan ko si ohun kankan tabi ede kankan nibi ti a ko gbo iro won iro ogo re lo la gbogbo aye ja iro ogo re la gbogbo aye ja o alagbara atobiju ologoju la Olusọ Agutan wa oba to fowo ina bora bi aso iyin ogoya o Olusọ Agutan.